ainde dide olori oba afede ara pa won ko mo ye o ainde dide olori oba afede ara pa won ko mo ye o olori oba to peleke aba won sale wodu to loyan to ba ti rori ko mai roju to ba ti rori ko mai nkan ainde o ainde aba peja parada atakara bi ko parada ko de kuru bi gari ba parada.
Now
Group of companies in Nigeria.
Yeah.
Ipa ko ba ju ti ori elegoro ba je
Well,
sẹ́yìn ikú wó lé ọlá ikú pa sí ilé àtúwá yá bí ọlá. Ìyálóde ké ìdáàbò ó. Ṣé ilé àtúwá yá bí ọlá tínú káfà yẹlẹ̀. Ọdún ìyálóde ní ìṣàbí àrìnàkọ́ odò ojú àlá.
olori ilu gbogbo won na wa latori olori ile ede wa Ibrahim omo baba ngida awon governor won mo lojara awon minister won lo gbigba o ambassador lo bi rere awon muslimi lo bi ola olohun awon oni gbagbo olohun ga o mekunu wa po lojara I was in the air to worry, oh, to be so big,
Oh, yeah.